Deep inside the street of Oyo, where life is always difficult, things are not always easy, but people still find a way of survival. Today, I met a man who did not just choose his work, but the work chose him. He's a laundryman, but his story is deeper than being a laundryman. It's deeper than just ironing clothes. He inherited the business from his father, and every other day, he keeps the business, the legacy alive. From local metals to long hours of hard work, this is the real life of a street launderer. Let's meet him. Ẹ kúṣẹ́ o, ẹ kújọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́ ṣá lè mọ̀ yín. Bẹ́ẹ̀ ni sà. Kí lorúkọ? Isa lorúkọ mi. Ok, Gbogbo yẹn mọ̀ sí Atúnwàsí. ok. Ibo la wà láti ń sọ̀rọ̀? Asípalàwà. Àsìpá níbo? Níbi ẹ̀yìn Ọ̀sà Ní ìlú wo? nílùú Ọ̀yọ́. Ok, Ọ̀yọ́ Aláàfin. Bẹ́ẹ̀ Ó tún gbà wọ́n tẹ́tí ń ṣe iṣẹ́ aṣọ lílọ̀ yìí. ọjọ́ ti sàn díẹ̀ o. Ní màá fẹ́ ṣírò ó ti wọ 20 years. 20 years, ẹ̀ẹ́dẹ̀ kí n lo náà rárá. Mo ń dúná rárá because mo jogún sẹ́ẹ̀ lọ bàbá mi. Atọ́dún wo táwọn ti ń ṣe? Ṣé àwọn dá èèyàn tí ó jẹ́ bàbá mi? Tí n bá ṣírò pẹ́pẹ́ because àwa bá lọ́wọ́ wọn ni mo àti lálàá pé wọ́n bí àwa. Tó mi ṣe lè sọ yí àtọ́ jẹ́. Torí bí owó yìí mo fi tó àwa dàgbà. Díẹ̀ dẹ̀ ṣe mi nìkan mọ́ bí. Ṣé inú àwọn ọmọ ẹ̀yin nìkan lẹ́yìn ṣe? Mi nìkan náà ní bẹ́ẹ̀ ni. Ok. Iṣẹ́ iná lẹ́yìn náà fi ń bọ́yàwó, lẹ́ fi ń bọ́ ọmọ, lẹ́ fi ń rán ọmọ lọ léèwé àbí? Tó ṣe rí náà ni. Ok. Aṣọ kọ̀ọ̀kan tẹ máa ń lọ̀. Báwo lẹ ṣe máa ń dá àwọn tó nímọ̀? Because mo ti kọ́ wà pé aṣọ máa ń pọ̀ lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀. Báwo lẹ ṣe máa ń dá wọn mọ̀? Dídá mọ̀ fún ẹni tí ò bá mọ̀ pẹ̀ òun ó sì ṣòro díẹ̀. Mo rú àwa yìí ní ìsìn bẹ́ẹ̀ mọ́ bí àgbẹ̀ làwa lajú sí. Àgàn àwọn ní tèmi o, àwọn mìíràn lè sọ àwọn mìíràn máa kọ́ ní máa kọ́ bẹ́rù. Bọ̀ èmi kọ́ bẹ́rù. Tí a bá ti gbà sọ wá, màá ti mọ fèsì, màá sì mọ bí aṣọ tẹ, màá mọ kọ́rọ́dì tẹ gbé wá. Ní mẹ́wàá bá ní nǹkan kò lè miss. Ok. Bí èlò lẹ máa ń ṣe kọ̀ọ̀kan? Ní ìlànà tí ẹgbẹ́ fún wa. Ok. 500 ní ẹgbẹ́ fún wa. Bọ̀ téèyàn bá súnmọ́ wa, a gbọ́dọ̀ sí ní 300 fún. Ok. Torí ayọ̀ àǹfààní ẹyọ kọ̀ọ̀kan lẹ̀. Ok. Ní ọjọ́, ní ojúmọ́, bí mélòó lẹ máa ń lọ? Mi sì á lọ pẹ́pẹ́, mo gbọ́dọ̀ lọ aṣọ tó 40 or 30 nígbà mi. Ní ọjọ́ kọ̀ọ̀kan? Ní ọjọ́ kọ̀ọ̀kan. Ok. Àwọn ayọ̀n yìí, eléyìí àti tó bí ọdún mélòó láyé báyìí? Ayọ̀ àbáláyé leléyìí o. Ayọ̀ àmì ẹ̀gán fúnra mi bá mo jogún ẹ̀ ni. Ilé máa lọṣọ dán. Àgàn tó máa lọ sọ́dán ju electric iron lọ. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ẹni tó bá tún máa lo tún ṣòro ló tó bá lá control rẹ̀. Kí lẹ fi ń control ẹ̀ kò ní control? Níta fi ń control rẹ̀ pé high rẹ̀ tí náà bá ṣe wù níta wà fi ń control rẹ̀. Ok. Tó bá ti high jù àwọ̀ tẹ̀sọ́ fún ni. Aṣọ tá a tẹ̀sọ́ fún aṣọ yóò ẹyọ kan yóò lọ ṣòkòtò àtẹ̀wù yẹn yóò lọ méjì. Ṣé a ti fẹ́ fi lọ sọ àwa ti tẹ̀sọ́ máa kà tó ṣe ká aṣọ àwa ti ká aṣọ bẹ́ẹ̀ àwa tẹ aṣọ yẹn lérí yóò láti ìsàlẹ̀ dé láti òkè dé sálẹ̀ gbọ̀n. Ní ìsìn táwọn ṣe yìí ní ìsìn táwọn bá gbóná jù stage yóò fi gbé aṣọ ẹ̀ní gbé aṣọ. Lódìyé. Yóò ayọ̀ yẹn ní ìsìn tí a ṣe ń ṣe ní ìsìn eléyìí ní ìsìn yóò dín agbára ayọ̀ nìyẹn kù. Tó tó bá táyà sọ ẹgbẹ́ bá tó fi lọ sọ tó máa ń dán ju ká fi ayọ̀ lọ. Téèyàn bá fi títí téèyàn fi bọ́ sọ yẹn lẹ́tí téèyàn ìfọ̀kítọ̀sí ò ní pa ẹ́ láàrin. Ṣé iná lẹ̀ ń dá ni àbí èédú? Iná èédú náà là ń lò. Èédú gangan lẹ̀ ń lò. Bẹ́ẹ̀ ni èédú gangan là ń lò. À ń lo kúlọ̀ fọ́ọ̀tù pẹ̀lú ẹ̀. This is more than just ironing clothes. This is hard work. This is survival. This is legacy. Every day, he stands there using fire and metal to make an honest living. Even though life is not easy, but he continued with his father's legacy. He continued with what his father has started. Stories like this
remind us that success is not loud. Sometimes it lives in small streets like this. If you like these stories, don't forget to like, share, and follow for more. See you in my next videos. Bye.